ìrèdè ìrèdè o ìrèmàdé ìrèdè o àríre máa kọ́ lókòrè wọlé. ìrè wọlé dé ìrè wọlé o ìrè wọlé dé ọlọ́jọ́ ìbí lókòrè wọlú o. àmọ́ mo tún ti gbé kíní ọ̀hún débi olóhùn àrèrè ọmọ aláyọ̀ ọ̀dẹ̀ mo fẹ́ dúpẹ́ fọlọ́wọ́n ọba ni. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá ti gbóhùn mi mo tún fẹ́ bó lóríire lóde àríyá mo fẹ́ bó lóríire kan kú ọdún náà. ṣèbórí ló gbàgbé tó fi jọba ìlú dárò rí. ìṣẹ̀dá ló gbàlúkò tó fi jọba òde kó sùn. àyànmọ́ lékeleke ọ̀wáyé wá jìyà ló fi jẹ pèdè kẹfún. orí tiẹ̀ náà lọ́gbọ́n ṣe tó fi rọ́jọ́ fìrẹ̀ oníláyé. onílọ́jọ́ tún pé ó fẹ́ pírítọ́. àmọ́ ṣàyájọ́ ọjọ́ sí fọ́gàwọ̀ ẹ̀wà kúrò ẹ̀gbọ́n wa bàbá wa olóríire ni. olúwa fẹ́mi ọmọ ògùn tún àṣẹ àríre mákọ̀ wá. ṣáàmà gbogbo ẹgbẹ́ fíbà nípìnlẹ̀ Ondo mo bínú pé mo bọ́ lóye mo bọ́ lóko ókọ̀ tá ń pè ládéládé. ṣáàmà tójú president association mi lọ ni mo bọ́ dúpẹ́ fọlọ́wọ́n ọ̀gbà gbogbo ọdún náà. àmọ́ pórí ló ṣe èèyàn kọ́ o Elédùmarè lọ fún ọ̀sẹ̀ ọba tó ní kọ́ ọmọ mi ọba tó lẹ́mí gbogbo èèyàn. àríre mọ̀ nǹkan ọ̀yà àmọ́ dúpẹ́ fọlọ́wọ́n ọba tọjọ́ síná. gbogbo ibi tọ́tàn mọ́ lákùrẹ́ mọ̀mọ́ pátápátá mọ̀mọ́lé bàbá mọ̀mọ́lé yèyé tó bí ọlọ́mọ. bó ṣe jọmọ wọn lókè àró nígboro Àkúrẹ́ ló jọmọ wọn lókè Lísà ló tún jọmọ wọn lágbolé wọn nírò. gbogbo ẹ pátápátá Àkúrẹ́ olóyè mẹ́kùn náà ní gbogbo yín kúkú ṣe. èmi fẹ́ délé yín ní rò kí n tó mọ̀ wọ pálọ̀ yín lókè Lísà kí n tó mọ̀ wọnú ìyẹ̀wù yín ní rò. ilé ọmọ ẹ̀rọ onílẹ̀ àtẹ̀rẹ̀kẹ̀ yọ̀dà òṣìkà àró mú yọ̀dà bọ́ọ̀tù lórílẹ̀ ilé yín lókè àró. ṣáàmù kò ní bó ṣe kí ilé yín lókè Lísà ilé ọmọ lókè Lísà níbi kí ó pọ̀ṣọ̀pọ̀ sí. ṣe ni ẹ̀ ṣòwò kan ti ìṣàjẹ́ wọ̀tìwọ̀tì lọ́nà òkè Lísà. ìpalẹ̀ fagbọ̀nà tẹrú tọmọ bóyí òkè Lísà ọmọ Olúṣùpá àmàrìjà lòdì. ìṣòpó lòdì títí wọ́n ṣe ra rẹ̀. ṣẹ̀yà wọn pé tó bá kílé yín lọ́wọ́ lókè Lísà. owó ṣọ̀pọ̀ sílé yín owó ṣọ̀pọ̀ sí yín lọ́dẹ̀dẹ̀. èmi ò ní yóò kí àròtán kí tún yókè Lísà kí mọ́jẹ̀ lẹ́yìn nírò ọmọ ògìgì rò àtúkọ̀rẹ́ ìwẹ̀sẹ̀. ọ̀nà mo kolú kojú ayé pọ̀ máa gùntàn mẹ́ta ọ̀ọ́dúnrún. sọmọ pé lẹ́yìn wọn kí jí wọn kí mú wọn kí tọrọ ẹyin lọ́mọ olè tí tá ń tọ̀pọ̀tọ̀pọ̀. olóyè mẹ́kùn ní yámúdálẹ̀ mo pẹ̀lú pani Àkúrẹ́ lómi méjì hàn péjèèjì láàlà. àlàkà ti pèrè o aládùnmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kẹ́ mọ̀mọ́ láàlà. àríre mọ̀kàn àlà ẹgbẹ́ náà kéye ọmọ ọlọ́jà méjì tẹ́lẹ̀ lóòjọ́. bàbá náà torí tá a gún tán wà mọ́ náà ti mẹ̀sẹ̀ ànáyè. ọmọkùnrin Àkúrẹ́ dé mímọ́ ohun tó kó bọ́ ọmọ gàdá péré ọmọbìnrin Àkúrẹ́ tó dóko fòṣì mi ló pẹ́ fún. ọmọ ọlọ́jọ́ Òṣòdì ànáyè ọmọ ọlọ́jọ́ Òṣòdì ànákòrò ọmọ ọwọ́ ọmẹkùn tí fi torítorí ọmẹkùn tí fi tìrùtìrù. àríre mọ̀kàn mọ́mọ́ríkì tó kúkú ń jẹ́. wà pé wọ́dà lọ́sọ̀mọ́dì gbàgbọ́ lọ́wọ́ òjòkè kúkú ṣe bọ́n gidi. tọ́ ìgàn lásán kúkú ni. ẹni bá máa ríre mọ̀kàn àmọ́ pẹ̀lú rere ni ó dára délé ọ̀nà ó wàmúwàmú ẹlẹ́yinjú àánú ni. bó ṣe ń kọ́mọdé mọ́ra yín ní bọ̀ wá gbà. olúwa fẹ́mi ọmọ ògùn tún àṣẹ. ó ti sọdún èyí náà aṣọ pẹ́ lókè pẹ̀. ṣọ́ṣà mọ̀ pé lọ́dún orógbó àgbo. ọdún òbí àgbórí àtẹ ọdọọdún lára wùsọ ọdọọdún lèrú wa ń wà láàlà. ọdọọdún lọ́mọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ sí àtẹlẹsẹ̀ wọn á sì mọ́ bẹ̀ náà wò. ẹni bá gbọ́ òkú bá ń sọ fún wọn kọ́lọ́pọ̀ kò ní takókó mi ṣe tí aṣọ ọmọràn kó mọ yerúpẹ́ lẹ́lẹ̀. akíkun kíká komi akíkun ọ̀pẹ kákànyàn. bàbá ládò yìí kápá kọ́ ní kápá. bàbá ládò
ṣe àríre mọ́ nǹkan apá òní kò ṣe bàbá ládòyìn kàkàngà kò ṣe bínú kò sí lágbára ọlọ́run ọba kò sígbà tí wàá lò láyé onímọ̀ sáré ọmọ kó tó di kó jáde láyé ẹgbẹ́ fíbà yìí tìpínlẹ̀ Oǹdó kárí orílẹ̀-èdè Nàìjíríà kò ní dorí rẹ̀ kò bàjẹ́ lágbára ọlọ́run ọba happy birthday to you o ìgbọ̀dún èní ló fi ṣe lágbára ọlọ́run tọ́ba bí ọ̀lẹ́rẹ̀ gbẹ́ta ní kí ọfọ́dún ọdún nínà àmọ́ olè mi jẹ́ ìwọ ni mi ò lòdù ọba ọmọ akẹ́ni kí n tó gbọ́rẹ́ ọmọ kan ṣoṣo tó lókun dúdú bíi ti fẹnu kọrin ìwọ ni mi ò mọ̀ odù ọba